Just like yesterday when a beautiful kid was born from the family of Osho, called Balikiz Adewonuola baby, happy 6 month birthday to you, precious kid. Leo itono ogo ayidunno obi Balikiz Adewonuola baby. Wojo nla ojo odunnu oja ole ni je o ayajo pataki lo je fawo bi re o. Oposu mefa loni o loke pe o wa sopolopo dun laye o lagba olodumare. Baba re Prince Adepo wale Osho aka Dokash 101 ohun iya re Olajuwon ke anike Osho won lo parapo pemi o. Won pe mo ka idunnu awon popo ojo ibi oni o wa dagba wa dogbo o be ni wa toruko. Mo ra pala mo ya ba nilu parare mo be ni mo pese kan otun mo tun pe to si tele o mu delu Ikorodu le baba to bi olomo. Eyin lo mo Ikorodu oga omo ilu ku mede mede o ma salemi de be ni to ru bi ri ogun aya nbe le yi o be lo gba ni nbe lodi. Eyin lo mo nisu mefa lile meji jije meji tita meji to ku ba ile fi nbe ni ku mede mede o ma kelu gbo kero obo ni gbo ake lodo kero obo lodon won megun ogbo barari ibaloko megun ogbo re mo. Bi gbogbo Ikorodu se to patapata won la labaru o gbogbo yin patapata lo gara yin lo fi pe ni Ikorodu oga Balikiz Adewonuola baby o ayidun lo je fo bi o oni dari bo ekun la se iduwa wa dagba ninu ogbon wa dagba ninu mo be ni wa dagba ninu oyi o awon bi re ti mo bere re o won ni mo sare re o la se iduwa won wa ni ran tojo ni bo ekun lori re o oposu mefa loni o wa podun wa sopolopo dun laye o loke pe